والسلام على المصطفى محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه we give thanks to Almighty Allah for having made today a possible one for us all, especially for the children, for our children whom we are celebrating. We sincerely thank Allah for considering today a happy one for the school around which we have built our ceremony and celebration. We beseech on the companionship and on the generality of Muslims in the day of reckoning. I'm very happy to have been given the opportunity to express my happiness, my feelings. With respect to what we are celebrating today, we are discussing, or we are to discuss knowledge. We are to discuss the exploits that Islam has had in the firmament of what we call today education. As we are celebrating this, we equally give thanks to the enemies of Islam who have always compelled you and me to discuss in these parliament. We thank the enemies, we thank the detractors, because it is what they say erroneously about Islam that continually pushes you and me into research further into how Islam has assisted the whole world via education. And that reminds me of a popular poem given by one of the poets in Islam. He says that A'adi lahum fadlun alayya wa minnatun. He says, my enemies have a number of ways through which they can lay a claim to honor over what I've achieved. A'adi lahum fadlun alayya wa minnatun. Fama abu ada rahmanu anil a'adiya. If my enemies have, should my enemies have honor and respect over what I've achieved, may Allah not distance from me enemies. What have they done for me to shower this encomium on my enemy? I'm referring to the enemies of Islam who say that Islam is not studied with knowledge. Who say rather that Muslims are education-wise at the doldrum. He says, Humuna fasuni Tanaitul Ma'aliya. They are the ones who continually compel me, who continually compete with me. And as a result, I always aspire to achieve greater heights in my calling. Wahum Shaitamuni. They are the ones who malign me. They tell the whole world rather, what offenses I've never committed. Umu Shaitamuni. Fashanabtul Ma'asiya. And as a result of the fact that they do malign me, I move totally away from committing sins that will bring them close to attacking me. So this is why I say that we say a big thank you to the enemies of Islam who on daily basis say and write that Islam is not connected with knowledge. And on this note, I make bold to say that Muslims the world over, we are a happy people. Why are we a happy people? We are happy because seeking knowledge, striving towards acquiring knowledge is a big fundamental in our religion. The companions of Muhammad sallallahu alaihi wasallam were at Makkah. They did not engage the Meccan pagans empty-headed. They went into struggle with the Meccan pagan through knowledge that they had acquired from Muhammad sallallahu alaihi wasallam. They got to Medina. They met. In fact, if the Sahaba, the companions, had not want to take the dance ride in the field of knowledge, they had met the Jewry in Medina, and the Jewry were a knowledgeable people. The companions in Medina demonstrated the fact that Islam is started with knowledge. They demonstrated that Muhammad sallallahu alaihi wasallam
came to the world with a defined encyclopedia, the Quran. They had never seen a book similar to the Quran before the advent of Muhammad sallallahu alaihi wasallam. They acquired knowledge in Medina when the companions were leaving the service of the house one after the other. They had students whom we refer to as the Tabi'un, the students of the companions. They also acquired knowledge. There's a point I'm trying to bring out from this analogy. When the companions were no more, the students that they taught or that they had taught went into the inner parts of the world. They left Medina, they dispersed. They went into Baghdad, they went into Yemen. They left Baghdad for the Iberian Peninsula that we now know to be Spain. That is where I'm going. At Spain, the companions, through their students, demonstrated knowledge. What did they demonstrate? They taught the whole world. We shouldn't forget the fact that at the time of the advent of Muhammad sallallahu alaihi wasallam, maybe you had the audience mixed up. They are just making noise. Ọ̀dà yóò rọrùn. Ẹ má bínú. Ẹ̀yin náà lẹ ní ìhóró yìí kọ́ mọ́ wọ́n yàn lójú ẹ dákun. Ọ̀dà wọ́n ní a máa sọ ní di ó ti ẹ̀dá bá ná. Ní tó fi dáa ní pé tá a bá sọ báyìí ojú tí aráyé fi máa ń wò wá ló jẹ́ a máa sọ bá ṣe ń sọ yìí. Ojú tó fi ń wo àfáànú wa, tán fi ń wo ẹlẹ́àánú wa, ojú tán fi ń wo tí mùsùlùmí ẹgbẹ́ wa fi ń wò wá ni pé àmọ́ ń tà ń ṣe. Bẹ́yàn bá mọ́ tó ń ṣe in the estimation of many people ni pé bẹ́yàn bá mọ́ tó ń ṣe yóò wá fẹ́ràn mùgbọ́n lẹ́ lásìkò yìí níbi tẹ́ ṣe pẹ́ tí ò ní ọgbọ̀n náà ríṣẹ́. This is what people say. Bẹ́yàn bá mọ́ tó ń ṣe yóò wá mọ́ lówó bojú ẹlẹ́sìn mìíràn ibi tẹ́ tí ò bójú wẹ́sẹ́ kí ni o tí ò ti ríṣẹ́. Non-Muslims say this. We Muslims also say this. Lẹ́ẹ̀ká máa sọ pé tá bá borí, tá bá bojú, àbá fẹ́ràn gbọ̀n lẹ̀, àbí ṣòkòtò wa ń bálẹ̀ ìjà ká sọmọ́ sí máa ń sọ sí wa. A bu ọpọlọ, a di ọpọlọ mọ́ fìlà, a sì bu ọpọlọ mójú. Ní tí ń bẹ lára wa tó yàtọ̀ sí nǹkan kí nǹkan. Ó jẹ́ oyé a pé ẹ̀sìn wa ló sọ á dé èèyàn dáadáa. And that is why we are here to celebrate that part of Islam that preaches that you can't just be a Muslim with your empty-headedness. Èyàn ní jẹ́ olórí kúkú kó jẹ́ Mùsùlùmí, ìmọ̀ ní jẹ́ èyàn ò jẹ́ Mùsùlùmí, jẹ́ èyàn ò jẹ́ lẹ́sìn yìí. Ibi mo ti lọ tí mi fẹ́ kúrò lórí tíráàkì yẹn, ó ní pé tá bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ tí èyàn lè sọ yí pé èyàn ó fi ìlú ilẹ̀ lọ kọ́ lókè òkun. Torí yẹn gangan ni the bulk of it tí mo fẹ́ ṣàlàyé. And it is in form of an already prepared paper tí àwọn ọ̀gá wa ní Fasatech tí wọ́n mọ̀ expose wa sí. Ìmọ̀ yìí ẹ̀sìn wa tí ó mú wá tí a mọ̀ rí tá a ti rí lára àwọn ẹlẹ́ àwọn àfáà tí ń kọ́ àwọn ọmọ wa yìí kìí ṣe pé torí pé ẹnìkan gbé school lẹ̀ in the western side ló yẹ ká mọ̀ emulate ẹ̀. Mùsùlùmí ló ní ìmọ̀, àwọn àfáà ló ní ìmọ̀. Àwọn tí ànábì wa sallallahu alaihi wasallam tó kọ́ ní ẹ̀kọ́, àwọn táwọn yẹn kọ́, àwọn ló lọ ìbò lójú. And kí ni wọ́n fi kẹ́kọ̀ọ́? Kí lóyìnbó fi kẹ́kọ̀ọ́? Àwọn ọmọ sọ till eternity, till the heavens will be no more. Pẹ́nu ẹnìkan kan ọ̀gbá kókò Mùsùlùmí lódodo. Ẹnu ẹni wọ́n lè máa sọ, wọ́n máa sọ ń kọ̀rọ̀ ni. Ẹnu ẹnìkan kan ọ̀gbá kópa àfáà lólódo. Ẹnu ẹnìkan kan ọ̀gbá wọ́n lè ti sọ́rí níjọ́ tí wọ́n rẹ̀ ni fún wọn lésì. Ẹnu ẹnìkan kan ọ̀gbá kó pẹ̀lẹ́ àlólódo ẹni kí nìdí. Béèyàn bá gun machine, abógun bàálù, abógun rocket lọ sáàyè tó máa ń gurú ẹ lọ kọ́mọ̀ wá láyé. Ẹni ọ̀hún tó bá wà sincere shall see the imprints of the present scholars of Islam. Yóò rí ọwọ́jà àwọn àfáà Mùsùlùmí. Àwọn ló sọ èbó dé èèyàn, ẹranko lè bò. Ẹranko gbá lè bò, àwọn àfáà ló sọ wọ́n dé èèyàn. Aláti má jẹ́ kí n sọ̀rọ̀ outside the context tí wọ́n fún mi. I could remember ìkan nínú àwọn oníwádìí òyìnbó ní kìí sáàfáà kìí sí Mùsùlùmí, ṣùgbọ́n lọ́dọ̀ tàwọn òdodo jẹun lógún ju nǹkan mìí lọ. Bẹ́ẹ̀ bá kọ́ èèbó láràfí
kó ṣe pé ẹ̀yin tẹ́ kọ́ lára fi yẹn inú òṣùpá lẹ́ ń gbé egbó sọ fára ayé pé tó kọ́ mi o inú òṣùpá ní ń gbé. wọ́n ń pè nìkan ní Professor Durabar. Professor Durabar was a French historian. Irú wọn pọ̀ dáadáa. Olóhùn ṣàlàyé oríire tí àwọn àfáà torí pé lómi bó ṣe fọmọ sílé ìwé yìí àtàwọn iléèwé tó jọ lé ìwé yìí tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ ọmọ yẹn á kúrò primary school abọ́ secondary segment ní ti ń parí ẹ̀sẹ̀ mi pé tọ́mọ bá yí parí ń bì èyí tó ṣe lọ́dọ̀ àwọn ẹlẹ́yà àtàfáà tó àrùn ara mùsùlùmí nìyẹn ẹni ọmọ ìpé bí tó fẹ́ wọ ọmọ lọ náà lọ tó fẹ́ mú wọ ọmọ lọ náà àwọn àfáà ẹlẹ́yà ló ṣe kí ni o ló fi lẹ́bẹ̀. Professor Durabar sọ yí pé ó ní ìtànjẹ́ kó yí àwọn ẹni yìí was a Western historian, a French to be precise. Ó ní ìtànjẹ́ kó yí àwọn pé ní ọdún tí ètò ìṣèjọba ìdarí ayé tó ń bẹ lọ́wọ́ àwọn àfáà wa tó ń bẹ lọ́wọ́ àwọn mùsùlùmí àwọn àfáà wa nítàn tí ìjọba dọ́wọ́ al-Khalifatul Ma'mun àsìkò tá à ń sọ yìí ó jásìkò tá a lè pè ní the 8th century of the Christian era kìí sásìkò tí a sọ pé ó bó yóò dìnnà gan àbẹ́nìkan kan ọ̀mọ́ ó nígbà tí ìjọba dọ́wọ́ àwọn mùsùlùmí túrú àwọn tí àwọn sàbẹ́ ti kọ́ lẹ́kọ̀ọ́ darí ẹ̀dá kan kí làwọn sàbẹ́ káwọn èèyàn wọ́n kọ́ ní tánàbí kọ́ wọn and in which form were the people taught by the companions wọ́n kọ́ túrú èdè Lárúbáwá bí mo ń lọ nìyẹn nígbà táwọn sàbẹ́ wá bọ́ síta wọ́n bọ́ sí Baghdad wọ́n bọ́ sí Yemen wọ́n bọ́ sí Iberian Peninsula náà pé ìlọ́dún náà lọ́hùn lásìkò tẹ́nìkan kan ò tí ì lajú ní gbogbo tìbútòrò Europe ẹnìkan kan ò lajú ẹnìkan kan ọmọ ká àwọn táwọn sàbẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ àwọn tí wọ́n tara ẹ̀kọ́ táwọn sàbẹ́ kọ́ wọ́n tara ẹ̀ mọ́ alchemy tá à ń pè ní chemistry lẹ́nìí wọ́n tara ẹ̀ mọ́ physics tá à ń pè ní alẹ́fìsíyà wọ́n tara ẹ̀ mọ́ basics fún aeronautics àwọn táwọn sàbẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ wọ́n fi Latin kọ́ wọn o wọ́n fi Hebrew kọ́ wọn wọ́n fi French kọ́ wọn wọ́n fi Spanish kọ́ wọn wọ́n fi English kọ́ wọn wọ́n fi Lárúbáwá kọ́ wọn. In fact ẹni àkọ́kọ́ tí ó kọ́ sọ̀rọ̀ nípa the principles that surround aeronautics àfáà ni Spanish Abbas bin Frinas àwọn eléyìí ló gbé ètò mọ bó láti máa fò bóun bàálù ó ṣe di bàálù ó ṣe eléyìí ọkọ̀ kalẹ̀ Lárúbáwá 600 years kan tó bí Isaac Newton tí òyìnbó fẹ́ ascribe discovery ẹ̀ sí lọ́dọ̀ lónìí àwọn tó kọ́ kalẹ̀ nìyẹn wọ́n nígbà tí ìjọba dọ́wọ́ àwọn mùsùlùmí kálẹ̀ bàmọ́ tí wọ́n ṣe nínú ìtàn àwọn tó fi Lárúbáwá kẹ́kọ̀ọ́ tó fi Lárúbáwá yẹn lẹ́nu làwọn èèyàn attack ẹnba tó gbé tí ó jẹ́ ìmọ̀ tó ní basis Lárúbáwá tó gbé dání lára yẹn máa ń pè lórúkọ tí èsì tiẹ̀ ìgbà tí wọ́n dé ìlú yìí Ọlọ́run kádàrá kí universities ó emerge in the Muslim world àkọ́kọ́ university gẹ́gẹ́ intamonka níbi táwa ti kẹ́kọ̀ọ́ ní Europe èyí tí ó dàrú ó ní pé 1802 17th century ni wọ́n kọ́ University of Paris ẹ wo 1802 ẹ wo ìgbà tí wọ́n ti kọ́ University of Baghdad ní 8th century during the medieval period àfáà yìí Professor Durabar tó jẹ́ èbó ìsọ fún wa pé ó ní àwọn university tí mùsùlùmí kọ́ wakanat jami'atul muslimin the Muslim university kìí sáyọ́ kan o ní Baghdad across Baghdad àwọn iléèwé gíga táwọn mùsùlùmí kọ́ kanat maftuhatan li talabatil eurobiyin òun làwọn èbó from Asia Minor ibi àwọn tí lọ kẹ́kọ̀ọ́ kí náà fi ń kẹ́kọ̀ọ́ mbẹ̀ Arabic language kéwú téèyàn ò fẹ́ ké mọ́ lónìí kéwú tí mùsùlùmí believe pé tọ́mọ bá ti kéwú yóò wá jókòó sí kọ́nà kan máa ṣàfà ẹ̀mí kéèyàn bá jẹ́ àfà náà kìí sórí burúkú bọ́n sọ pé kò lè fi nǹkan míì kan torí bẹ́sìsì ìmọ̀ yẹn àwọn àfà yẹn lónìí universities Muslim universities kódà ẹ̀yìn lẹ́yìn ní Asia àríwá ẹ̀yìn lẹ́yìn ló wá Muslim universities wọ́n kọ́ wọn lè tọ́lá bàtílẹ̀ European for European students alẹ́dínà náà sáwọ́ iléyà lè tọ́lá bẹ̀rẹ̀ ilmi àwọn tí wọ́n máa ń rìn láti ìlú wọn wá kọ́mà ẹ̀dá kan bílẹ̀ ẹ̀kọ́ gí ọba ń bẹ́ lu èèyàn ní Europe so ní láti travel wá down to the Islamic world láti wá kẹ́kọ̀ọ́ at the university level kò lè possible ẹ̀kọ́ fún ẹ̀kọ́ tí wọ́n wá yẹn ò ṣe kí ni o kò sí lásìkò yẹn kì í ṣe yẹn nìkan
Professor Duraba sọ pé wakana umarowu rọ́bà wọ̀rùwàsá uha ó láwọn tó jẹ́ European statesmen and intelligentsia àwọn onímọ̀ ìjìnlẹ̀ àwọn oníròrí tó jọmọ Europe tí wọ́n bá síkì kánú ya'tuna ila Baghdad lè yọ àìlájú fiha wọ́n wá sí Baghdad wọ́n ti wá fún medical attention ó sọ kò sí kíní o kò sí functional medical facilities ní Europe lásìkò yẹn ẹ̀kọ́ tí wọ́n kọ́ yẹn àwọn àfáà went into al-falsafa philosophy they went into al-riyadiyat mathematics lásìkò lẹ́yìn kankan ọmọ Europe in fact ó yíya through into Gustave Le Bon another Frenchian tó kọkalẹ̀ pé ó ní tí ìbá sọ láwọn àfáà lawlam yadhhar al-arabu ala masra al-tarikh tí ìbá ṣe pé àwọn àfáà yìí máa jẹ àwọn àfáà tó ń kálukú ń bú lónìí àti mùsùlùmí àtẹ̀ntí ó ti ẹ̀dẹ̀ máa tí ìṣe mùsùlùmí tó máa ń bú wapọ̀ ó dẹ̀ máa wọn gan lẹ́kìn sọ lẹ́ẹ̀kan pé àrádí àwọn ọ̀tá mi lahum fadlun alayya wa minnatun gbogbo ìwà kọlọ́mọ pariwo pọ́ta ń ọ̀tá ọ̀dáyelé ọ ọ̀tá dójúlé ọ ọ̀tá máa léèyàn bá rí ń gbà mí táwọn Yorùbá náà bá pè wá lólódo àní tọwọ́ pọ̀ ìtàn tá ń tọwọ́ bọ̀ yìí wọ́n lólódo ni wá wọ́n ní a máa ń fọ́ọ̀sì obìnrin borí wọn náà ń fọ́ọ̀sì obìnrin bojú wọ́n ti sọ fọ́gọ̀rọ̀ òbí pé májọmọ́ rẹ̀ ó bojú kò ní káwé mọ́ o lójú ká tọ́ bọ̀ tàn yìí pé àwọn alẹ́jọ́ lòdò kákọ́ àwọn bàbá àbọ̀ èbò nímọ̀ àfáàní láwùlámù yadhharu al-harabu ala masra al-tarikh tí ìbá ṣe pé ọlọ́nkádà káwọn lábáyé march tí wọ́n kọ́ Europeans lẹ́kọ̀ọ́ ó ní lata'akhad nadatu rubba al-haditha ó ní iddata quruni ó ní renaissance ìdẹ̀gbàsókè tó ṣẹlẹ̀ nílùú èbó tó wá fi dààyè tó ń kálú fẹ́ gun bàálù lọ lónìí ó ní kò bá wà delayed for a number of centuries ọlá àwọn lárúbáwá àwọn tó lọ lé kí ó tó kẹ́kọ̀ọ́ mà. In the field of medicine, the scholars of Islam in history are fantastic. Lódìdí in total 800 years kò síwèé kan tó jẹ́ medical encyclopedia in the whole of Europe ju al-Qanun fi Tibb Ibn Sina ìtú wọ́n pè lónìí ní Canon of Avicenna alhamdulillah ìtú wọ́n pè lónìí nù jìbìtì lóyìnbó lu mùsùlùmí wọ́n lu àwọn jìbìtì lódìdí Europe across the medieval period torí pé Ibn Sina he was an Iranian scholar àsìkò tó yìí máa in the 8th century náà ló yìí máa tí òyìnbó sí yìí rámù ònú kí ni àìmọ̀kan for the next 600 years wọ́n níwèé tán fi ń tọ́jú ara tí wọ́n ń kà ní Europe ju tí Ibn Sina kọkalẹ̀ lọ àwọn mùsùlùmí nìyẹn wọ́n pọ̀ báyẹn Ibn Jud lọ́mọ Spain ni àwọn àfáà ló kọ́ wọn lẹ́kọ̀ọ́ àwọn àfáà ló sọ wọ́n déèyàn àwọn àfáà tó sọ wọ́n déèyàn lé nìyẹn tó idórí falsafa philosophy for centuries tí ì ṣe mẹ́wàá tí ì ṣe mọ́kànlá tí ì ṣe méjìlá lẹ́ni kankan ní Europe mọ in tí Socrates wí dépò tí Plato kọ dépò tí Aristotle kọ ìgbà táwọn àfáà tọ́ bọ̀ tán al-ahadi al-Khalifati al-Ma'mun lásìkò Khalifa al-Ma'mun wọ́n wá padà lọ kà nípa tí àwọn Greek philosophers tí wọ́n kọ kalẹ̀ tí wọ́n ò sẹ́nì kankan tó mọ̀ ní Europe wọ́n arabicize through the arabicization of knowledge wọ́n kó àwọn European scholars from Asian minor wọ́n kọ́ wọn àwọn padà sí Europe ta ló wá sọ pé kò sí mọ̀ nínú ẹ̀sìn yìí kọ́mọ yóò lọ lé ìwé kó lọ lé kéwú is going to be an added advantage fẹ́ tó fóbi tó bá mọ̀ bẹ́ẹ̀ kọ́mọ yóò lọ lé ìwé kó lọ lé kéwú ẹ dákun ìgbà táwọn àáfàá mùsùlùmí kọ́ Europeans nímọ̀ wọ́n kọ́ ní value system mọ́ ẹ sọ value tó bẹ́ẹ̀ bí ìwé tá ń kà lónìí ìwé tó ń kálukú ń kà tí ń sí abẹ́ kí tí ń sí gbáyà kiri bí ìsìwé ẹ̀kọ́ ẹ sọ value system yẹn òyìnbó kọ́mọ̀ lọ́dọ̀ àfáà ó kọ́ tó ti value system wọ́n kọ́mọ̀ lọ́dọ̀ àfáà ó kọ́ tó ti sincerity òyìnbó kọ́mọ̀ wọ́n di èèyàn ńlá wọ́n di èèkàn nínú ọmọ nígbà tó ipá wọn tó kọ́ wọn fàníyàn tó dáa kọ́ wọn value ló ń bẹ̀ mọ́ ká tó padà rí value infuse sáwùjọ wa á padà síbi ìpìlẹ̀ tí èèbó ti kọ́mọ̀ á padà síbẹ̀ níbo láti á rí èèyàn rí inú ìwé tán fi èèbó kọ ilé kí ó lè yàn lọ èèyàn fara gbolẹ̀ fún kéwú kò sọ pé èèyàn ò ní dé èèyàn gíga láyé kò sọ pé èèyàn ò ní débi tí èèyàn lọ kò sọ pé èèyàn ò ní ju ẹgbẹ́ èèyàn lọ bọ́tà bá ń dúró pé problem tá a ní ó ní pé Arabic language is too technical
kò sí tó technical ń bẹ̀. Ìkan nínú àwọn oníwádìí ìtàn nílùú tí wọ́n ń bí ọ́ yẹ pé I have been going far kí n padà sílé. Gbogbo ẹni tó bá mọ̀ ọ̀nà agbowó lọ́nà UI orúkọ kan popular across Africa, Kenneth Dike, wọ́n fi sodidi library. Kenneth Dike was a historian, kìí ṣe pé historian lásán, historian tí ó lè kọ tó lè sọ Lárúbáwá. Kenneth Dike ló ń sọ fún wa pé even ìtàn àwọn aláwọ̀ dúdú láfíríkà ń bí ó ní nígbà táwọn òyìnbó amúnisìn tí wọ́n fi débí, the language of Western Africa. I'm quoting one of his writings published in 1962, An Introduction to Arabic Education by Kenneth Dike, a Christian historian. Mùsùlùmí tí ń sá fún kéwú, tọmọ rẹ̀ òkè, obìnrin òkè, ọkùnrin òkè, agbọ́mọkú lè kéwú, ẹwọ́n tí wọ́n ń dà láwùjọ. Kenneth Dike sọ pé ó ní the lingua franca of Western Africa is majorly Arabic. Subhanallah. Àwọn tí wọ́n yẹ sẹ́lẹ̀sìn wọn àwọn ní ọ̀rọ̀ wa ń dùn, ọ̀rọ̀ ara wa mùsùlùmí kò dùn ra wa. Tọ́mọ bá wá sí irú àyè tó kẹ́kọ̀ọ́ ẹtún jí ó lọ lé kí ó mọ yóò tètè débi tí ń lọ. Gbogbo wa là ń kánjú, àáfàá ń kánjú, ẹlẹ́yà ń kánjú. Ìjọ òun lẹ́sọ̀ pọ́mọ́kùnrin secondary school at age 16, age 17 ó tètè kú. Ẹ má ti lọ yunifásitì bẹ́ẹ̀, especially lásìkò tá a wà yìí. Ọmọ tó kùn secondary school age 16, 17 ẹ má ti lọ university bẹ́ẹ̀, kò sí tá nǹkan value máa ń bẹ̀. Àwùjọ yẹn la wà, we dine and wine with the academia, ibẹ̀ la wà. Ẹ jẹ́ kó faragbolẹ̀ ńlé kíw kọ́mọ̀ lè bà máa kọ́ni míì tó bá dé yàtọ̀ sóyún tẹ́ nǹkan lé o. Ọlọ́run ṣàánú wa o. Èyí táwọn ṣe ń fásátẹ̀kì lénìí ẹ̀pẹ̀ àsìkò yẹn ó ti tó. Ọlọ́run ní ṣe lópin o, Ọlọ́run ní ṣe lópin o. Èyí tí àtọ̀ máa ṣe lẹ́yìn ìní yóò mú dùnú dání jù báyìí lọ. On the last note, àwọn tajẹ́ mùsùlùmí kò sí tí kéwú dá wa lọ́rùn, kò sí tí ẹ̀sìn wa ká fi kún tá ń kọ́ láyé, kò sí tó dá wa lọ́rùn. Àwọn tó fẹ́ kidnap wa mentally, àwọn tó fẹ́ kidnap wa intellectually, àwọn ní jí ó yí a pé kò sí tá fi kéwú ṣe. Mẹ́wàá tá fi kéwú ṣe, tá ṣe nú kéwú wọ́pọ̀ o. Ìta fi kéwú ṣe ó lé lọ́gọ́rùn-ún o. Tọ́mọ bá ti kó secondary school lásìkò ẹlẹ́yà mọ́ kànjú mọ́, àáfàá mọ́ kànjú mọ́, ẹni tí èsẹ̀lẹ̀ ẹni tí èsẹ̀ mọ́ kànjú mọ́ tí wọ́n lọ sẹ́nu kìnnìún yunifásitì. Jẹ́ kó ní exposure mi yàtọ̀ sí èyí tó ṣe kí ni o tó ní lọ́wọ́. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Aqulu ma tasma'un, astaghfirullah li wa lakum wa lisa'iri al-muslimina min kulli dhanbin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.